أعمالنا من يهده الله فلا مضل له ومن يضلل فلا هادي له وأشهد أن لا إله إلا الله وحده لا شريك له وأشهد أن محمدا عبده ورسوله أما بعد فإن خير الحديث كتاب الله وخير الهدي لمحمد صلى الله عليه وسلم وشر الأمور محدثاتها وكل محدثة بدعة وكل بدعة ضلالة وكل ضلالة في النار أرفع الله سبحانه وتعالى ترى صلاة فهو نبوة محمد صلى الله عليه وسلم إكي اللهم الله اللهم كما بيك ولوا والصحابة مشيرهم ورأل الشيرهم وما كما بيك ولوا لك القوة لكم رواتي لبني ولا لا إله إلا الله أبل أبا الله سبحانه وتعالى عليكم إيماني عليكم أقبل ياسي خلون في كوني كالقوة أتوب يا الله بالك أسي أنا جاء أنا موا خلون كي أشيني رون قوة أتوب يا الله إن شاء الله تيو نقوة أبو الله تيو نيون ديو خلون كوكو كوني كالقوة بابا شنجا ديتا ولي abe lo nkan lo ko mo fi sese ni kaloku wa atawa atawa yawo wa atawa mo wa awon bi wa awon ara ile awon ara adugbo gbogbo ni kaloku wa abe lo ise olohun to nipa abe lo nkan lo mo sada iso re bo wa wala la hawla wala quwwata illa billah atuma tasiwaju lori agbeyewo tira ti an pe ni almatjar arrabih fi thawab al'amal as-salih ona ni tira kan ti abu muhammad sharafuddin abul mu'min ad-dimyati rahimahullah ti wa ko lẹ́yìn tí tíra náà tí wọ́n júre àwọn ọ̀rọ̀ ọlọ́run àti ọ̀rọ̀ ṣẹlá muhammad sallallahu alaihi wasallam àti ọ̀rọ̀ àwọn onímọ̀ nípa àwọn owó àṣeyọrí owó àṣedèrè tí yẹn lè ṣe láyé tí ò ní kábàámà lórí rẹ̀ tí jàmbá ẹ̀ sí wọ́ a ní ọ̀sẹ̀ sí ó lọ a kàfọ́ra wa nínú àwọn òwò tí ìyẹn máa ṣe tí yẹn sì máa ní àṣeyọrí lórí ẹ̀ òun náà ni kíyàn wá mà ìmọ̀ ẹ̀sìn káwá ìmọ̀ àdín dín islam torí pé ẹ̀sìn islam nìyí kò ṣe é ṣe láì má sí ìmọ̀ ọjọ́ orí ìdí àgbàlagbà ìdí ọkùnrin ìdí aráàlú kan ìdí ọmọ ìlú kan ìdí ọmọ ẹnìkan ìdí onípò kan ìdí olówó eléyìí kò kan ọ̀rọ̀ ẹ̀sìn tó jẹ́ ọ̀rọ̀ ẹ̀sìn ọlọ́run
ba se le si amojuto awon mo wa daada ojuse wa sawon oko wa eto awon yawo wa le wa lori eto aladugbo alabagbe gugu e be be lo ninu awon iwo omo niyan koda be fun mo iwo awon eranko awon daba agboyesi ta ba ni yo de ka mo ntoto ati ti oto koda ninu maslasi agboyesi ta ba ni yo de ka mo bon ba si ba maslasi lo lati mo pe ai ba maslasi lo ba si ma ba ile onikaluku wa lo maslasi ise le ise oja ke se mi pade meeting ni malebi maslasi o ri ba ile olohun ni maslasi latara agboyesi a kin ta a kin ra ninu maslasi eye bayawo e lopo ninu maslasi olohun se lewo be lo ninu awon ofin maslasi bi ta ti ma kinu ni maslasi bi ta ti ma se itikafu ta pora duro len don ji re be lo sodo olohun oba ni maslasi bi ta ti ma se afomo fo olohun oba ni maslasi bi ta ti ma kinu ona yen ni nafila ni a ma ki maslasi arakunrin kan ni aswa nabi wa muhammad sallallahu alaihi wasallam ara oku ni o si je muslimi ni awon sahaba ni o wa wonu maslasi nabi sallallahu alaihi wasallam ni madina ba to wa be lo ba bo si ibo kan ni awon ibo maslasi o mo nafila raka meji wa ngba to kinu raka meji tan lo ba ku soko to re lo ba bere si ni to sinu maslasi awon sahaba ridwanullahi alaihim awon sahaba to ba nabi lo gba ko lo ba yoro si gbogbo won kito ti won gbe ni re awon fe le mo gba kan mo na won fe le mo na jama wa fa le man na anabi wa muhammad sallallahu alaihi wasallam ni uturqum wala tazrumu afile e man na e de ko totan to do pere bi bi won fe na ngba to nto lowo ninu maslasi o no ni gbara duro a ma sasotun sasosi ito wa po ninu maslasi aburu kan ti teniyan se ni yi wa di aburu pupo anabi sallallahu alaihi wasallam o ni turuku wala tasuru e file e ma disturb e matara ko ri wa to tan anabi sallallahu alaihi wasallam ni ko won lo da koroba omi kan ko won da sibi to to sihun o wa da mi si ara kan ni o wa anabi sallallahu alaihi wasallam ko ngba anabi pe anabi ni lamadaji gbogbo awon maslasi to ba ti ri ile olohun ba ni won o won si ko maslasi fun ka ma wa degbe si maslasi isi maslasi n be fun ka wa sina ka wa ka alqur'ani ninu re ka kinu ninu re ka se ranti olohun ba ninu re arakunrin yen o wa nawo si sama owo re mejeji o wa shadua o ni allahumma irhamni wa muhammadan wa la tarham ahada siwana o ni wallahu emi ati anabi ti o de kun won na mi a meji kan ni ko ke ko shanu wa ma shanu le mi ma leya wa mejeji anabi wa ni ha يا رجل وركني لا تحجر نعمة الله إك يا الله وما في عنو الله وما بيرو ما دي عنو الله إك يا الله وما كلوري ما أتي لك دكو كاري بيجوا وطن دكو لواي كده أنا كنت بقول شيء دوا فو أو صحابة تفهمنا لا ترى كل من شيء بيسنو مسلاش شو تفهمنا من من وين kama daju wipe ti o ba si agboyesi a ni mo ba se ba maslasi lo
ba se even ile ro lebe ni ile wa ta fowo wa quarter nbe ta ba ni agbo yesin a ni mo toto ati ti eko ninu le so le je spirit of nabi wa muhammad sallallahu alaihi wasallam to wi ke le ke man yuridillahu bi khaira wala ni kan Allah ba gbe ri daada kan ninu omo niyan yufakihu fi din Allah wo funi fikihu din a fun ni islam a fun boye ka si gbesin ye jama ohun la fi sesin to du pe ta ba gbesin ye ta ba la sesin ah esin o po ninu ta ma se esin o po esin yo po ninu ta mo so nigba ti yan ni mo to be so o se be tun mo do se ko se ni mo mechanic nigba ti yan ni mo nipa be yan se ro oko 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 o se fe gba se alagbaro o wa mu doko won ni lati bi si bayi ni ko ba wa ro to ba mu oko a fi kwa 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 egbe to wa lo ni bi oko gbogbo gan ni kan tori eruko gan ni yi ma le bale la la fe ti won gbin o kan ro gbogbo e tan ni la ni seju mu ogbon seju o ti pari e ni ah abe ni ko ya ni ah o te ye e ya ja de be ka lo won ti n to se ma wa de ba ah e le me se la o mo ko ro gbogbo e lo ro wa ja ah ege atagba de tan ni dema so ko si gbogbo nkan laye yi ti o ba ti si ma agboye re a le ri se baba n ba ri ye ju ohun naa ni esin enikeni ti o ba lagboye esin ko le resin se ko ni ma luwa lase dipo pe iru omo ba se n kinu ka ba ti so awe ka ba ti so zaka ka ba ti so aji pinyere se aji fọlọrun yóò ní àjọ ọdún mẹ́tàlá bẹ́sì fọ́lọ́ nípa nínú àwọn ọdún kan nígbà tí àwọn alálàájì dé ibi tí wọ́n ti jùkò àmúgbà tí wọ́n fẹ́ lọ jùkò àwọn apè kan nínú àwọn alálàájì dá ní pé ẹja lọ ká lọ jùkò ẹ wo inú ẹ lọ́jàre èyí tí mo lọ lánàá mo ti kó gbogbo okò yókù fún èyí tó tóbi nínú àwọn jámúrọ̀ so òun ni kó pín fáwọn yòókù ẹ̀ èmi kò fún lókàn mi subhanallah jama bí yorùbá ti gbẹ́sìn yìí kò lè ṣẹ̀sìn àìmọ̀kan ò ṣẹ̀sìn àìmọ̀kan kò ṣe ẹ̀sìn láti bí síbẹ̀ ìmọ̀ ló ní àdínì kì í ṣe ọgbọ́n orí wọ́n iná máa ana kan sí wàyí òtí ọmọ anábìsọlọmọ ọhún wà lẹ́gbẹ̀ẹ́ sẹ́lẹ̀m ó ní ká mọ̀dá bí orí pé òun kọ́ sí mú lòun yẹn ni pé ń tọ́ lọ́hún fi rán òun òun náà ni láti wá fi òdodo lọ́lẹ̀ gbọ́dọ̀ ṣe rí náà nù alukur'ani kẹrí ń tọ́ lọ́bàá ìfọ́nà bí sọlọmọ ọhún sẹ́lẹ̀m kó lè ba lè jẹ́ òdodo ni yẹn ni pé kánábì lè fi òdodo darí àwọn ènìyàn tó dúpọ̀ ọ̀rọ̀ ọlọ́run ọba òdodo ni ọlọ́run ní sáà ramadan ọlọ́run ẹ̀rí ní oṣù ramadan alẹ́dí ounzilẹ̀ fi il quran inú ẹ̀nu ọlọ́run bá sọ alquran kalẹ̀ inú ramadan ní quran sọ kalẹ̀ hudan lil nas kó lè ba lè jẹ́ ìmọ̀nà fún gbogbo ọmọ ènìyàn wàdà yìnẹ́ẹ̀tì nínú ẹ̀rí hudan wà fọ̀kọ̀ kó sì lè mọ ẹdí àlàyé lórí ọ̀nà mà àti tí ó mọ ṣòpinya láàrin òdodo àti yọ táǹkì ní furkan lára orúkọ alukur'ani nù ẹ̀rì ọlọ́ni subhanahu alayhi alhamdulillahi anzala ala abdi alkitab ọlọ́ni mímọ́ fún wọn lọ́hùn gbogbo èyí tí wọ́n lọ́wọ́ bá ọba tó sọ alukur'ani kalẹ̀ fún ẹrú sí rẹ̀ muhammad sallallahu alayhi wa sallam wàlẹ̀ mi yẹ jẹ́ aláwù ìwàjẹ́ ọlọ́run ṣe alukur'ani kò ṣe ní ìwàjẹ́ kò ṣe ní ìwé tí ó mọ pèèyàn lọ sọ́nà ọ̀gbẹ́ ọ̀nà ọ̀la rárá kur'ani ọ̀nà ọ̀la nìkan ní máa ń pèèyàn sí ọlọ́run ṣe muhammad sallallahu alayhi wa sallam ní òṣìṣẹ́ tí ó mọ pèèyàn lọ síbi irọ́ rárá òdodo làlábì máa ń pèèyàn lọ
ويعطي الله alabirin ohun ma n pin nkan laarin awon eniyan pelu ododo olorun ba ni ma fun ni nkan ben eni o en tolorun ba fun ni nkan o ni o ni nkan eni tolorun bo ba fun ni nkan jama ko le ni nkan ko le ni anabi sallallahu alaihi wasallam ninu adua ti o fi ko wa ngba ti a ba pari ta pari inu ta ba se leyin inu wakati mara ama so pe allahumma la mani'a lima a'taita wa la mu'tiya lima mana'ata wa la yanfa'u dal jadd minka al jadd yulu wawa la mani'a kusani tole ko fani tu wo ba fun bọlọ ba lo lowo wallahi kusani ka tele mo ni beni Olorun ba fe ko ni ninu ore ninu fokanbalẹ ninu omo ninu gbogbo ori aye eda kan o le parapo kon lo ni ni wala mu'ti lima manat Olorun ba se ni ko ni je titi e to ko ni te lowo o mo gbo oru re ni ahan re o ni kan jama ko mo daje pe gbogbo aye ba parapo lati fun o lala àwọn tó rò òkè yóò mọ lọlẹ wọn lè gbìyànjú ẹ wọlé yẹn fàhó dẹlẹjẹ bí nìkan jẹbi akitiyan alakitiyan ìgbìyànjú onígbìyànjú kò túmọ̀ sí pé ó ń tọ̀ wọn ò ní tó ń pẹ́ ó gbìyànjú lórí ọ̀túmọ̀ sí pé ó ní jẹ̀mọ́ kárí n tá a fẹ́ kárí n tó wù wá kárí n tá a tọrọ kárí n tá a dààmú fún ọwọ́ náà nìkan ló wà ولن يزال امر هذه الامه مستقيما حتى تقوم الساعه وحتى ياتي امر الله النبي صلى الله عليه وسلم ونكوا دابيو ويبي الاسلام وهي بيو شي ما بين يو اسلام اسي دودو اسي الله القران اور الله اور دودو اور الله محمد صلى الله عليه وسلم وديش الله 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 سنة نبي ونور لاني أنا بني أقول نوس ما بني يو بني بني تاسو يو نو ما بني إسلام هو بني نو ما بني يو بني يو تتي تتي حتى تقوم الساعة توفي دقبيا يدي توفي دقبيا يدي وحتى ياتي امر الله ابي توفي دي غدا لو هو مو ني كان لو كو اكورو بل بل لو مو سمي تي وان تي لو تو تي كورو لاي اوان نا لو اسلام و لو اوان ني وان لو اسلام و لو اوان النبي الله تي لو اسلام ام بي اوان صحابه النبي صلى الله عليه وسلم و تي لو اسلام سي شيكو اوان تابعون تي لو Islam ẹgbẹ̀lẹ́gbẹ̀ ẹgbẹ̀rún ọmọ ènìyàn tí ó gbé ń kà ni wọ́n ti kú lórí ìsìláàmù ìsìláàmù sì ń bẹ èkó kò sì lè kú tánàbí sọ fún wa nìyẹn hàtẹ̀yà àti amúnùmọ́ títí tí n tó wọ ọlọ́run ọba kó ṣẹlẹ̀ tí ó tó wá ṣẹlẹ̀ kí ni ganan nǹkan méjì ni alákọ̀ọ́kọ́ onígbà tó lọ́wọ́ mọ̀ní kálukú wa kúrò lẹ̀ gẹ́gẹ́ bí àwọn tí wọ́n ti lọ ẹlẹ́kẹ̀ẹ́jì tọ́ àwọn èèyàn dáadáa àwọn mùsùlùmí ìgbẹ̀yìn ayé ò ní ṣojú ẹ̀mí wọn ìgbẹ̀yìn ayé yìí ni pé tá a bá sọ nípa àlẹ́yàmọ́ àkíyèr the last day ìgbà ìgbẹ̀yìn láyé yìí kò ní ṣojú ẹ̀mí onígbàgbọ́ bẹ́ẹ̀ àwọn mùsùlùmí àwọn mùmìnì àwọn sọlìhún àwọn mùtẹkún olùpáyọ ọlọrun ìbẹrù ọlọrun oníkàlùkù wọn ọlọrun ti mú wọn kúrò lẹ ọlọrun wọn atẹgùn tútù kan síta lọwọ gbẹyìn ayé atẹgùn ni yóò fẹ sí àwọn mùsùlùmí lára àwọn tó bá ṣẹkù gbà náà oníkàlùkù wọn sì kú àwa ṣẹkù àwọn mùsùlùmí àwọn kẹfìrí àwọn tí wọn nígbàgbọ́ nínú ìjọkọ̀ ṣoṣo ọlọ́run a tún wá ṣẹ́kù àwọn mọ̀nàfìkì
awon ti won foju ja awon muslimi be si ni won ise muslimi ta won na ma pa won ise muslimi lori o ka won pa won ise muslimi awon ni won mo dari maslasi awon ni mo da mo dari alamari yesin da na won mo pa won ise muslimi won mo be won ko ri islam lori o kan won ko ri anabi lori o kan won ko ri alquran lori o kan ṣùgbọ́n ìta wọn wọ́n fojú jẹ́sùn àwọn la máa ń pè ní mùnáfíkì tó àṣẹ ọlọ́run wà ṣẹlẹ̀ kò ní jẹ́ kí mùsùlùmí kan kó fojú rí àwọn ilà yìí lé àwọn ìdààmú dààbò tí ó ṣẹlẹ̀ nígbẹ̀yìn ayé mùsùlùmí kò ní fojú rí jama nínú ẹgbẹ̀ wá mi wọn ni anábì sọ̀rọ̀ náà fún wa ní ìgbà sọ́lọ́m ní yáyíwá nẹ́ẹ̀sì alábì ní ẹ̀yìn ọmọ nìyẹn انما العلم بتعلم الى ريما العلم بما تريني بتعلم يا ما كونيو يا ما وانيو يا ما ماني knowledge اما اما واني تبو ولا فما واسليوي تي ايرونبا غاني كان لو ليمي ارا objective واكويه èròǹgbà wa ni kí wọ́n di engineers kí wọ́n di medical doctors èròǹgbà wa gangan kan lówó lọ́wọ́ kọ́mọ tọrọ jẹ kọ́mọ mọ bẹ ẹgbẹ́ wọ́n mọ bẹ ẹgbẹ́ wọn kọ́ tó jẹun èròǹgbà wa nìyẹn pé aláwọ̀ mọ̀ wáṣẹ́ káwọn náà dá dúró kọ́mọ rí ìnira látara jíjẹ mọ́ wọn ṣùgbọ́n kò sí ọ̀nà tí wọ́n gbà di orí mímọ̀ yìí àfi kí wọ́n wà láti fún àwọn ọmọ wa sílé ìwé níta àmọ́ níjọ́ òun ní nàìjíríà yìí ní system of education nàìjíríà òun náà ni ìtọ́wọ́kọ́ lọ ìtẹ́lẹ̀ ní 634 ẹ lo ọdún mẹ́fà ní primary school ẹ sì lo ọdún mẹ́ta ní higher institution ẹ ní secondary school ẹ yìí náà pè ní HSC lẹ́yìn náà wà lọ yunifásitì ọdún mẹ́rin nígbà tó yá wọ́n sọ ní 6334 ọdún mẹ́fà ní primary ọdún mẹ́fà míì tí wọ́n pín sí méjì ó ní 33 secondary ọdún mẹ́rin wọ́n lọ lò ní higher institution but nísìnyí dọ́tí ń polongo náà ní kíni 934 náà yẹn ni ọdún mẹ́sàn-án tó bá jáde primary school dandan ni kó tún lọ lọ́dún mẹ́ta ní secondary school òun ni 9 lẹ́yìn náà àwọn aṣọ àkọ́ SS3 SS123 yẹn ni 3 bẹ́ẹ̀ 93 àwọn aṣọ àlọ́ lọ́dún mẹ́rin ní higher institution jama iṣẹ́ nàìjíríà nìkan gbóṣùwà gbogbo orúkọ mẹ́rin ilé ayé nìyẹn túbọ̀ lẹ́yìn náà nìyí pàtàkì ìmọ̀ òun náà ni kí ìmọ̀ kó létò káwọn èèyàn ránfààní àti kẹ́kọ̀ọ́ kán ránfààní àti nímọ̀ òlélẹ̀ tó tábà lè ní ètò àmójútó ọ̀rọ̀ ayé àti ìmọ̀ ayé bẹ́yìí ẹ̀sìn gan la gbọ́dọ̀ bùkátà sí jù torí pé ìmọ̀ ẹ̀sìn ẹni yìí òun láàfin mọ bá ṣe lo ìmọ̀ tayé tá a bá nímọ̀ ayé tí ò sí mẹ́sìn bẹ́ẹ̀ jẹ́mọ́ yóò wun ni onímọ̀ ayé o ní mẹ́sì ìmàtúbọ̀tán ìmọ̀ ayé sì nìyí jẹ̀mọ́ ó ṣeéṣe kó tara ẹ̀ lówó ó dẹ̀ ṣeéṣe kó mọ́ni nǹkan kan tó abala àbábọ̀ nígbà bá ti lè kú ó ti tẹ́lẹ̀rù ṣùgbọ́n ìmọ̀ ẹ̀sìn kì í ṣe dórí owó èyí ò túmọ̀ sí pé wọ́n ò lè wá bára látara rẹ̀ àmọ́ ó dájú pálùbáríkà ọlọ́run yóò mọ̀ sọ̀kalẹ̀ wá báyìí ìmọ̀nà ọlọ́run yóò mọ̀ pẹ̀lú ẹni ẹni tí yẹn bá ń sọ tó bá ń ṣe tó bá ń wù ní wà àwọn èèyàn ó tẹ́wọ́ gbà á torí pé léyìí ìmọ̀ ọlọ́run ọba nì tó kàn bá wá kúrò láyé ó ẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ oore títí ẹ̀ nìyẹn gbogbo tó bá rí láyé yìí jẹ́mọ́ bónọ́ọ̀sì ni kò yẹ sí ìgbà tá a lè lò láyé àbá ìlú ẹgbẹ̀rún ọdún láyé 1000 years láyé ìta lò lálẹ́ kìyámọ̀ kò tiẹ̀ lóǹkà ẹ dákun ìmọ̀ olówó wúlò jù ní méjèèjì ẹ rí pé ìmọ̀ ẹ̀sìn kì í ṣe tá a gbọ́dọ̀ fọwọ́ kékeré mu ìmọ̀ ẹ̀sìn àìfọwọ́ kékeré mu ṣèyẹ́ máa wà ìyẹ́ máa kọ́ ni ọmọdé ni ó kọ́
agbalagba ni o wa baba ni o mama ni o boda ni o anti ni o koda en to je afa akomo nto abi mamu mosilasi abafo ni wa si odimo lo ibere ribu ni o ke so pe ah bi ta wa mo de ya ogbo wa mama ah e so be iye so ba o olorun wa mo ti tu ni ilm illa qalila olorun gbogbo to nke mo eniyan ke mo laye kinkini ninu to won olorun o fun yin kinkini binti ewu imaye bo se ngoke to ba pe imaye na ba da duro bo se wa ni jo na lo je ko wa ni gbogbo awon technological advancement ta ri ya riri awon wa ta se ku le yoba ta se ku ni ko ba bi ogoro odo o je ogoro bi ke o je nje tin dinan emu nkan bi 30 years ago ni le yoba yi 40 years ago 50 years ago nílẹ̀ yorùbá ẹ mú kan nínú àwọn báyìí jẹmọ àbáwá tá à ń sọ yìí tí wọn ti kú nígbà mí tí wọn bá láǹfààní léè jẹ kókò sáǹfààní ẹ o àkànmú wá ní àlàwájú ní fitirọd pé tọ́ba gbọ́dọ̀ láǹfààní àti padà wá sáyé ọ̀pọ̀lọpọ̀ nǹkan tá à ń lò láyé tá wà ń lò á ṣẹ̀ṣẹ̀ mọ ọkọ wọn ni á ṣẹ̀ṣẹ̀ mọ ọkọ wọn ni o. Ah, Abba Kamali, Olorun dari yibo Ali Adabi. Bayi la se lo fonu, e se mo ko won ni. Baba se lawo gba kiko won ni mo. Baba wa Adama, e se mo ko won ni. Gbogbo baba baba ti won ti lo ni le Yoruba. Jemo, e ko won bo se lo computer. Tudu pe ngba ta won, gba ta won e kuro laye, awon kan gba lo de ile isi. Ko si advancement wa tori pe imaye ko duro o nlo ni o nlo o nlo o nlo o si kunra won o wonu ara won ni ona gba wa ma aye ati ona gba wa imesi o wonu ara won ni nijo oni ba won yo ba lo keko bo fe lo ko fatia nikan so ko fatia lati lo eko yi lo si o be lo ko ni lo ni yóò gbà ọdún oṣù mẹ́ta kan tó lọ́gọ́ tó dé ẹ máa wá dọ̀hùn kan kọ tán wọ́n kọ́ wọ́n ti mọ̀ aya mélòó fatia aya méje 7 verses fatia wọ́n á sì fẹsẹ̀ rìn wálé wọ́n yìí fẹsẹ̀ rìn lọ ẹ máa wá ní bọ̀ pẹ̀lú aya méje alhamdulilayi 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 fún èdè gbogbo ọṣọ nínú méje wọn ti gbàgbé méjì wọn tara akitiyan wọn títí tí bẹẹ wọn bọ bọ títí títí tí wọn èdè ìbàdàn nígbà wọn èdè ìbàdàn yóò kú mẹta nígbà wọn èdè òkú bí ayé kan ní wọn mọdé òkú wọn ti padà lọ bẹẹ ayé kí wọn gbìyànjú torí pé kò sí nǹkan fi lè wá ìmọ̀ yìí tó jù bẹ́ẹ̀ lọ kò sí báwo náà ṣe kéré mọ èyí àbáwọn àlá àbá sílẹ̀tì iléèwé gbogbo primary school sí lọ́gbọ̀n nursery school nígbà tó yí káwọn náà kéré nursery school kò sí àmọ́ àwọn jẹ́lẹ̀ sinmi ìgbàanì ọmọ kankan yóò mú sílẹ̀tì rẹ̀ wá àti ṣọ́ọ̀kì àti èédú tí ẹ̀rí kò sí ṣọ́ọ̀kì gan èédú èédú ni ló kéde sí ní ìwọlẹ́ lẹ́nu wọ́n máa kọ́ fún wọ́n tó ẹgbẹ́ àwọn ní tí wọ́n bá fẹ́ àléébù àtàṣà ń kẹrin máa mẹ́rọ káwọn yẹn lẹ́kọ̀ọ́ léèdè lóńgbà wọn ò ní mọ̀ torí pé ọ̀làjú ìmọ̀jú àwùjọ ti advance jù bẹ́ẹ̀ lọ tí wọ́n tí àwọn bàbá míì tí wọ́n lo ọdún mẹ́rin ọdún márùn tí wọ́n fi ń kọ́ lẹ́kọ̀ọ́ níjọ́ láàrin ọjọ́ mẹ́ta ọjọ́ ọ̀sẹ̀ kan yóò kọ́ léèdè yóò kọ́ léèdè yóò kọ́ tó ọ̀nà ìmọ̀ òun náà tún ní ìdàgbàsókè lẹ́nu pé fi máa sọ yípe tọ̀ ibi tó òun nímọ̀ dé yìí o òun nímọ̀ òun ti di ìmọ̀ lọ kò sí ọjọ́ wàláhì ọlọ́run nìkan ló ju ìmọ̀ lọ báwọn àmẹ́bí ọlọ́run ṣe tó ìmọ̀ ọlọ́run máa sọ̀kalẹ̀ lé wọn lórí tí ò bá símọ̀ ọlọ́run tọ́lọ́run sọ̀kalẹ̀ fún wọn òun lè nímọ̀ àbá ìgbọ́dọ̀ ọlọ́run tó bá a sì fi mẹ̀sìn mọ́
bọ́lọ́run bọ́ bá sọ kùránì kalẹ̀ àmẹ́lú ilé ìmọ̀ bọ́lọ́run bọ́ bá sì kọ bọ́ sí ń kírun kò lè má bẹ́ẹ̀ làwẹ̀ bẹ́ẹ̀ ni gbogbo mẹ́sì kò lè má so àlẹ́ ìlmọ̀ bí ta á lò ìmọ̀tàríyẹ àmọ́ wà ní àrọ̀ wá lọ́kùnrin lóbìnrin ẹ dákun ẹ ká wáyìmọ̀ a sì sọ fún wa pé ìmọ̀ tíyẹn máa ń wá méjì ni ìwọ tó bá fẹ́ jẹ́ àfá àkó ọ̀nà máa báwọn èèyàn sọ̀rọ̀ o fẹ́ jẹ́ àfá àkọ́ mọ́ ń kéwú o fẹ́ di ìmọ̀ mọ́ mọ́síláṣí ìmọ̀ ti tiẹ̀ ìrìn àjò rẹ yóò pẹ́ ìdààmú rẹ yóò pọ̀ àsìkò tó fi ilẹ̀ yóò pọ̀ ṣùgbọ́n tó pẹ́ tọ̀ o fẹ́ jẹ́ àfá o fẹ́ jẹ́ àkọ́ mọ́ ń kéwú o fẹ́ jẹ́ ìmọ̀ mọ́ mọ́síláṣí tọ̀ ìtúwò ìsìn ọlọ́run ìmọ̀ díẹ̀ náà ni àsìkò díẹ̀ náà ló ní ìdààmú rẹ kékeré ni káwá tó ṣe wá sí yábẹ̀ kó mọ́ gbọ́ tó bá sì ti gbọ́ kó mọ́ lò ó wọ́n ṣe wá sí ọ̀rọ̀ ọlọ́run ọ̀rọ̀ àmẹ́bẹ̀ ni wọ́n kà fún wa létí ní ẹni mọ́síláṣí ní ẹni dé ọkùnrin obìnrin náà ni yábẹ̀ kó mọ́ gbọ́ ní tó bá sì ti gbọ́ mọ́ lò ní tó bá rí ẹ lójú bèrè bèrè nípa ẹ̀ ṣùgbọ́n ká tẹ̀mọ́ ẹsẹ̀ sí i àkànṣe bó ṣe wù wá ọlọ́run nígbà bó ṣe wù wá o bó ṣe wù ọlọ́run ní ìgbà lọ́wọ́ wa ọ̀pọ̀lọpọ̀ àmọ̀rún kí àmàlùwà láṣẹ àmọ̀rún pè àmọ̀kọ́ mọ̀ ṣe àmọ̀ fátíàkà àmọ̀ táyàkà àtàkìyàtò lè náà mélòó náà tó kí n ló mọ̀ ọ́ yorùbá ní òkùnkùn ò ní kù kó ní mọ̀ mọ́ ní mélòó ó sì ń rún bẹ́ẹ̀ ó sì ń rún bẹ́ẹ̀ bẹ́ẹ̀ ló fi bá ń kéwù bí àtàrà nìyẹn ó ṣe àtàrà lẹ́rù pa ṣáàbàlẹ́ ẹ pé àtàrà tó kà wákà ẹ tó mọ̀ pé nígbà wọn sọ ṣùgbọ́n nígbàlẹ̀ tí ń ṣe o ti lé 20 years àbá wọ́n ní mọ́mù kan ládùúgbò kan wọ́n ní mọ́mù náà ni tó kò bá ti kú òun náà ló lè di jẹ̀nẹ́sà àwọn kan wá bẹ̀rẹ̀ pé bàbá mọ́mù ẹ̀dàkùn inú jẹ̀nẹ́sà tẹ́ mọ́ ń kí oṣooṣù lára tá a mọ́ ń kí lẹ́yìn yìí o ẹ̀dàkùn ẹ̀ kọ́ wa ìṣàlàyé fún wa mọ́mù ni òun ṣe kábàrà mẹ́rin ẹ̀ ni aláwọ̀ akíbar owó ti sálámọ̀ wọn bẹ̀rẹ̀ pé láàrin aláwọ̀ akíbar pọ̀ kan tó lè mọ́ ká ó lè wé kankan subhanallah ẹ̀lẹ́ ìmú bí ta àlò ìyẹn máa wá ìmọ̀ ìyẹn máa kọ́ ni a sì gbọ́ yé wé bí màmá èèyàn tó ti yé wé bí màmá èèyàn pé ẹlẹ́gbẹ́ mọ́ fi ló mọ́ fi ṣe páàlì bàbá mi àfà ni kò túmọ̀ sí kankan ìyá mi ìyá dínì ìyá súnmọ́ ìyá lásán láàfin ni kò túmọ̀ sí kankan o àti yé wo ebi ìmọ̀ wo ebi mẹ́yà ìmọ̀ wo ebi mẹ́yà o wà ni o wà nínú ilẹ̀ yìí gbọ́ rí kí ọmọ tíjà kó sọ pé ọmọ tíjà lòun kò sì lọ́lẹ̀ ìwé ó sì fẹ́ẹ́ mọ̀ wé kò pọ̀ síbi bẹ́ẹ̀ náà ni ìmọ̀ ẹ̀sìn wàá wà ní wàá dààmú fún ànábì náà wà ní jibrilu làfá rẹ̀ aleyhisalam sọdẹ́kùn ọdẹ́ká pè sáàrin yẹn gbogbo bíkíbi tá a bá sí láǹfààní pé wọ́n ṣe wá sí mọ́jìnà síbẹ̀ jama ọjọ́ sunday ni ọjọ́ monday ni ọjọ́ tuesday ni ọjọ́ wednesday ni gbogbo ọgbà tó bá ti ń ṣe lójú kòkòrò ẹ̀ farabalẹ̀ kó kẹ́kọ̀ọ́ tètè máa dé mọ́síláṣí nígbà ọjọ́ mọ̀ọ́dẹ́ kí mọ́ọ̀mù bẹ̀rẹ̀ kútúbà lójú rẹ kó ti ẹ̀ máa kọ́lé tí mọ́ọ̀mù fi ṣe wá sí tó ṣe kútúbà kó máa kọ́lé àwọn ohun tó bá ṣàlàyé kó dé mọ́lẹ̀ èyí tó bá rú ẹ lójú lẹ́yìn ìjọba kíni gan lọ́bá mọ́ọ̀mù kó béèrè bá a ṣe máa ṣe nìyẹn o dandalo sínú islam o èyí tí islam fi ẹ̀tọ́ sí gbogbo ẹ̀sìn nìyẹn o èyí tí islam fi ẹ̀tọ́ sí gbogbo ẹ̀sìn òun nìyẹn islam ní ṣe pẹ̀lú kí ni ìmọ̀ ìmọ̀ ẹ̀sìn nìyí ìyẹn máa wà ní àwa ìmọ̀ yẹn alábìnrin wa fẹ́ kọ̀ hún bí ìjàfà kò hì tá a bá sì fẹ́ lágbọ̀ yí ẹ̀sìn á gbìyànjú àti ní ìlẹ̀ alifẹ́kì tẹ́kùnrin fẹ́kì
الفهم كبون كان يي كبسي يي نتو بي كب موتو لون سولي كبو يي كي لون بي مي لي كي لو كاشي كبو يي كي لو بالي بالاجي كي لو بالي بالاجي بي كول مي كالي مي اومو ele bi mo so woro woro len da no alo la di baje kilo de o lo perfume ah ye ti ma lo perfume ma ba lo wala je besi bi na alo no gbele na fa kan na kala ko sha nu wa afa ti ko yori na la wujo afa kan lo si wa si lo oro fiki ri o o bi afa ife da ku afa sha le fi o mi o je sha lu wala o la le fi se o afi to ba dasi pe omi ojo yen tara to n bo lati sanmo omi bo sinu age amo to lati bo sori paanu ko to bo sinu age a le lo abeyi ni jama o afa jabal toru abeyi ni jama iru obe po dantirere dantirere sori dasi pe eko niyen fun kanu ko awa musulumi atafa awa to mo ti wa alfiq nta pe ni fikhi agbeyi esi bi tafaqquhi awa ama n to ba ru wa loju abere iwo obini gboro bere imo to ye ko obini mo po ju tokunri lo ama jama kono ko shanu ni apolopo obini o fe nimo mele obini nara yi mesin iyo be ni so pe 99% obini 99% obini society won ready ati wa mo lo da ti pe àwọn obìnrin náà máa ń lò fún irinṣẹ́ àìmọ̀kan láwùjọ irinṣẹ́ kí ni àìmọ̀kan obìnrin máa ń lò àwọn sì ló yẹ pé wọ́n nímọ̀ jù ẹ dákun kò sí tákùnrin ó mọ̀ tóbìnrin gbọdọ̀ mọ̀ bẹ́ẹ̀ ni ṣe èrò ni ẹ àlùbọ́lá ni zaka ni ájì ni ààwẹ̀ ni gbogbo iléeṣẹ́ obìnrin ṣe ni obìnrin ṣe ṣùgbọ́n ń bẹ nínú tó bè ní gbọ́dọ̀ mọ̀ tọ́kùn ní ògbọ́dọ̀ mọ́ ọ̀hún tó yẹ kó dà kí sọ̀rọ̀ yẹn lẹ́rẹ́ kó mọ́ obìnrin ṣe obìnrin rí ẹ̀jẹ̀ nǹkan oṣù lóṣooṣù nígbà bá ti bàlágà títí tí èkúrò láyé àfi tó bá pẹ́ tọ̀ ọlọ́run bá ní kó wọ kọ́ ìdàlókù menopause ẹ̀jẹ̀ obìnrin ẹ̀jẹ̀ mẹ́ta ń bẹ lára obìnrin tó jẹ́ ẹ̀jẹ̀ àdámọ́ àwọn ọkùnrin bẹ́ẹ̀ bá yẹ lára wa bí alọ furufọ́nà bí alọ ọjà abáfọwọ́ gbin lady ẹ abẹ́jọ́ lọ kó gbogbo ilé àwọn kan wà pọ̀ sí ti gbé léyìn sí furufọ́nà náà ni àfọwọ́fà ni ṣùgbọ́n ẹ̀jẹ̀ àdámọ́ ọkùnrin ò ní ẹ̀jẹ̀ àdámọ́ natural blood àdìmọ́ tòbíyà ọkùnrin ò ní àwọn obìnrin ni wọ́n ní mẹ́ta náà sì ni ṣé wàá rí kọ̀ọ̀kan nínú ẹ̀jẹ̀ yìí subhanallah ìmọ̀ tó bìnrin gbọ́dọ̀ mọ̀ nípa àkọ̀ọ̀kan kékeré kan dámọ̀lẹ̀ hayat ẹ̀jẹ̀ nǹkan oṣù every month ni o every month lóbìnrin obìnrin mi ṣe kẹfì 30 years obìnrin ṣe kẹfì 40 years obìnrin tó bẹ̀rẹ̀ nǹkan oṣù at the age of 10 at the age of 10 so irú obìnrin bẹ́ẹ̀ ni ó lè ṣe fún wa bí 35 years tí ẹ kókó tó wọ menopause ó lè wọ bá bíi 45-50 ẹ dákun bóun ló ṣe fẹ́ bá yìí tó bá nímọ̀ nípa ẹ̀ dámọ̀lẹ̀ haid ẹ̀jẹ̀ nǹkan oṣù tá à ń sọ yìí ó ní àwọn nǹkan tóbìnrin ò gbọdọ̀ ṣe tó bá wáyé ó ní àwọn nǹkan tí ò gbọdọ̀ ṣe tó bá ń ṣe lọ́wọ́ ó láwọn nǹkan tó lè ṣe ó sì ní ihun tó ààlà ìbáṣepọ̀ láàrin òun àti ọkọ lásìkò náà ìyẹn ni ìyẹn àlàyé yẹn lọ ọjọ́ mélòó ló fi ṣe bóun ló ṣe máa rí tó bá fẹ́ mọ́ra bóun ló ṣe rí ìyẹn lọ lálàyé rẹ ẹkùnrẹ́rẹ́ ẹlẹ́ẹ̀kejì diamond nefas tóbìnrin bá tún bímọ àbí kó tó bímọ okùjọ́ méjì mẹ́ta mẹ́rin kó tó bímọ àbí lẹ́yìn ìgbà tó bímọ tán ẹ̀jẹ̀ ni irú ẹ̀jẹ̀ wo ni bó ló ṣe bá lò jẹmọ gbogbo tá à ń sọ nípa àwọn ẹ̀jẹ̀ yìí ó rọ̀ mọ́ ọkọ ń kọ ìyàwó ìyàwó kọkọ ẹ̀jẹ̀ tá à ń sọ yìí
oro ma ki koko ti o ko yawo ki yawo ti o koko gbo leyi eko lo ba di bakana una ni damul istihada e je awoda jama irregular blood bo le se ri kini dajo re bo na se ba lo gbo leyi lara eko to bi lo tun ko tawo ko ni eh ki se ona yan le wa lo abe gbori bọ́dá ẹ̀ kí ló ní àmẹ́ṣẹ́ fún oṣù ni à wá sórí rẹ̀ pé tí ò mú nǹkan tí ò mú tó máa ń mú ọkùnrin ṣe fún oṣù tí rí ẹ̀ pé ohun orí ẹ̀ ẹni tí ó fi pa tó parọ́ pé òun ẹni tí ò kínu tí ó wà fi parọ́ nínú ọkùnrin àmọ́bìnrin tí kì í kínu ó lè sàsábẹ́ rẹ̀ láì mẹ́ṣẹ́ fún oṣù sista ẹ kí ló ní ara mi ò mọ irọ́ sì ló ń pa ó kú tí mọ̀ pé ìròyìn àwọn nípa ara wọn kì í mọ́ àbí tí wọ́n báyìí tó báyìí ṣe òfin tó tó ó ká bùkù bọ̀ ohun tiẹ̀ ọ̀rọ̀ ara rẹ mọ́ aláàmì ara mi ò mọ́ aláàmì mọ́ ara gbogbo méjì mẹ́ta ó ló kẹ̀yìn lẹ́gbẹ̀ẹ́ ó lára wọn ò mọ́ afá ẹ mọ̀ ọmọ tí ẹ̀kẹ́ mọ́ ni abẹ́bẹ́ ibi gbogbo ní ẹran ẹran jẹ́mi jama kókó ọ̀rọ̀ ni wípé àwọn obìnrin àwọn ni wọ́n tó bùkátà sí ìmọ̀ ju àwọn ọkùnrin lọ ṣùgbọ́n gbà tí ò sí eléyìí láti mọ̀ nípa àwọn obìnrin láwùjọ wọ́n ń lò wọ́n fún irinṣẹ́ àyìnbọ̀kan mẹ́nìkan bá dásà látòlẹ̀ ládùúgbò abẹ́fẹ́ dá ládùúgbò tágẹ́tì ẹ̀ láti rí obìnrin mú yóò sì rí obìnrin mú yóò rọ́bìnrin mú àbájá ń bẹ mbàdàn òun ti ẹ pa ẹsìn tí ẹ pọ ni bá ṣe ń ka kùránì yóò mọ ká bíbélì ó bá ṣe ń ṣe gbé ṣẹlẹ yóò mọ ṣe gbé àfá ó bá ṣe ń ṣe gbogbo òun kapa bíbélì papọ ni tẹ bá lọ àwọn ẹjọ ń bẹ mbẹ jù 90% àwọn fọlọwọsì ẹ obìnrin báwọn kan bá dé lọlá nísìnyí ọlá tọọsì láàárọ tọọsì nìkan bí wọn ti mọ táàmì táwọn kò ti lọ bí iṣẹ wọn ní wálágo méje wọn ní wálágo mẹjọ wọn ní wá wọn bẹ ago mẹwàá káwọn táwọn obìnrin ló kun lé wọn ni ìyá àdúgbò kí ló bá dúró lọ ìyá àdúgbò àbẹjẹ yìí o àti nínú ẹsìn yìí o kí ní kẹta ìṣẹlẹ àdúgbò yìí o ẹyìn obìnrin máa jáde o káńdú kọ kí máa mú wá o yóò yẹ lẹni tó ẹlẹ́hàá gan ó bẹ ẹlẹ́hàá náà níta tó lọ tó bójú ó bò ń jáde náà níta ẹyà gbìyànjú kúlẹ̀ bẹ́ẹ̀ bá sì ń gbé yàrá sì bẹ mọ́bìnrin jẹmọ bí ẹ bá lẹkọọ ẹsìn ni kí lámọ jáde fún gbàjọ nìkan lóhùn onínà sí wa tá a sọ fún pé kí lẹ sọ náà èyí rẹ sí wa àwọn náà rí rẹ sí yìí kí lẹ yìí rí àárín rẹ pípẹ kúrò níbi àfikẹ ìbáfẹ ṣe orúgbó lóògùn ẹ bá lórí ibú ṣe ẹ máa ti wọnà wọnà gbogbo àwọn nǹkan báyẹn nìyẹn àwọn obìnrin náà máa tójú bọlé ọpọlọpọ obìnrin tí ó wà tí ò mọ ilé àwọn tán yẹ nǹkan wò òwọn àná náà lókun sílẹ̀ jẹ́ ìdàkejì ẹ̀kọ́ míì fáwọn tájẹ́ bá lélẹ̀ tájẹ́ òbí lórí àwọn ọmọ wọn lóbìnrin bóyá láti mójútó wọn bóyá láti kọ́ wọn lẹ́kọ̀ọ́ ẹ̀sìn ó dọwọ́ wa jama anábì sọlọ́mọ ọ̀sọ́lá ni wọ́n ní yóò rí lẹ́hùn bí ọ̀kan yọrọ fàkẹ́fẹ́ dé ó lẹ́nu kẹ́ni tọ́lọ̀ ń bá gbé òórè kan tọ́lọ̀ ń fẹ́ dáadáa fún tọ́lọ̀ ń fún ẹ̀sìn islam mọ́yì níbi kásì gbẹ́sìn yìí ibẹ̀ ni mọ̀dùnmọ́dún ẹ̀sìn wà ẹ̀sìn ládùúgbò kò tún wá dùn lásán ó tún rọrùn bẹ́ẹ̀ ni beauties ẹ wà islam ni àmọ́ bá àbá ti lágbọ̀ọ́yé rẹ̀ àìlágbọ̀ọ́yé ẹlẹ́nìkan àwọn kan fi máa ń pè ní ẹ̀sìn ilé kókó ẹ̀sìn ìmọ̀le ẹ̀sìn tó le àwọn kan ní pé ẹ̀sìn tó le pé ẹ̀sìn ará mali náà pè ní ẹ̀sìn ìmọ̀le ẹ̀sìn mali fún ará mali ló mú arákùnrin ní ẹ̀sìn mali ní ẹ̀sìn ará mali tó ó jọ kò jọ islam ẹ̀sìn àlàáfíà rẹ̀ ẹ̀sìn àlàáfíà lẹ̀sìn islam torí pé kò sí tó fẹ́ dáwọ́ lé tí ò sí òfin ẹ̀ kò sí nǹkan náà pọ̀lọ́ pé nǹkan ló fẹ́ ṣe o gẹ́gẹ́ bí ọmọnìyàn àfíẹ́sì ọmọnìyàn tí islam ò lófin lórí ẹ̀ kò sí níjẹta
mo pastor kan lori Facebook on preach about marriage. O wa n condemn awon tama lawon se church marriage. Ele mata inje ko se ban pe ni church wedding, church marriage. O marriage kan church lo mo ni ko si o. O ni bi bi o so ni pa marriage o. Be so peyan o niye. Iba boko ati awo se fe ra won eto oko oduse iyawo bibele so ro npe o ni traditional marriage ni bibele ni gele ma se o oni won to ba lo se church marriage no waste time money sisi qur'an ni wa shayda shahidu min alihi abi aha wa shayda shahidu min aliha la rawana ni ona lo ko so won se ki mo se won gbogbo se leji ko tun so to n ba so ni nipa Christianity Islam ori be concept of marriage eto gbeyawo ninu Islam ofin lo ba de lati bere dope itomo ofin ni isewo ofin ni iselu gbogbo ko si tete so ti still ti Islam o ni alaye ti o lofin ti o ni itona imona ti o ni lori mo mo lati ko yin gbokan lati bi wa se ta mo lo Sunday mo wa wo marwa lo ba le nde ko gbe nde ijumota mo wa se ko nde ti marwa ti mo wo won gbe ejo ile Lagos o na gbe si no tun esi pastor kan wa gbe wa won ni ko soro lo bi won se ma npin ogun ni lana bibeli ni lana kristeni ah mo wa anxious lati mo bi ah okay ta se mo boya eh o ti ejora won abi o ti ejora won lo jama eni ba mo ba le nde de ni mo ta ni ba pe ke se kekere mbangbo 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 la bangbo titi ade tinubu ah ade bere ni titi ade ile mo ta si jimo titi wa ma ni to eh leye eleyi ni kini o to pastor wa kwa na gbon wa ile ya dupe lowo ile ile dupe lowo ile se dupe ni to ko so dupe eyan orogun e ma da so dupe ma dupe ni ma dupe ni ko ma di fun ni ka lu ku e gba be te di e gba be ah la ilaha illa allah e ti ku be kan kini format ti wo fi pe na nbere wallahi mo folo bura lati ba le nde de dumota ko mo any concept kankan wa lori e ti nasiha lo wa se ti anybody le se e ma ja si o lo ba ti fun ah islam o ko ah ah islam bi so in to ku yo gba in to bi yo gba ti babo gba ti yo gba popo gba ti eh ti yawo gba to ko ba lomo laye mele ni o gba to ba lomo laye mele ni o gba ti yawo ba lomo laye mele ni o gba to ba lomo laye mele ni o gba to ba won obinrin ni kala ba bi mele na gba ah ah allahu akbar beni bo goda anabi adamu alayhi salam e ko ba sin be laye ni o sumo ko gun wa ga lo kan e wo islam awon to le gba to je pe wo le shalai mo gba won be awon to da pe to ah tawon yen kan ba ti wa eyin o ni gba mo o okudoku o ni baba baba re ni baba eh eh okudoku to ni dukiya baba re o gba baba re o ni gba ṣugbọn ti baba re o ba si laye baba babo o gba ka sọ pe to okudoku ni si baba re o si laye baba o si laye baba o si laye adamo si lo wa laye nigba lo nigba ọlọ́mọ wà nígbà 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 yaba nu yaba ni adamu ẹ ọba ni adamu nanu ọba adamu nanu wa abawa nanu àmọ́ tata bàbá ń bẹ̀lẹ̀ yé tí bàbá ta tarẹ̀ jáde gbé máa ń bẹ̀lẹ̀ yé adamu nígbà o aleyhi salam ẹ wò fi hàn lọ tí wọ́n fi islam nìyí jama agbóyé òní ẹ̀ lẹ́sìn islam anabi sallallahu alayhi wa sallam ni wa inna ma yaqshallahu min ibadihi al-ulama onígbàlẹ̀ mọ̀ dájú o àwọn tí wọn bẹrù ọlọrun tí wọn payọ ọlọrun tí wọn ní bẹrù gbogbo fọlọrun òun náà làwọn onímọ̀ nìkan ni
imala fi beru olorun ke se ayi makan asiso oro ki e ma so pe eh olorun ko se anu wa won ba imo die ti to imo die ti to ko ba ti ni mo die o ti beru o se o ka ti beru olorun pupo ibere olorun mesan imo kan ko wa je mewa ko ba ma ni so pe eya ko ba da de ko mo sa lo erakun bo la bo lo se beru olorun bo lo se beru olorun to ba si mo mala fi beru olorun imo ni koda e won mo ni la lege imo la fi beru won okay awon ami won ni protocol won ni system ma se mansha la ba di won to ba mo imo to fi ba mi lo o ko fe gbere lasan sori de mi beru yen je ni mo ko ya je beti e ba mi mo gbe uwa ni gbe mo le ni eh mansha mansa ni atale atason atoru mansa wala la lodu wani mansa e wa di eh gudatuno gudatuno sa o le fun gba bi wo si ibe ro si mo to ah je n ki eni yi ko bo na bi e ba to ki ni good afternoon o ko sa ah n ki ni mo ni e ka so ah ah o le good afternoon pa okay good evening pa wa mansa atason ni mansa mansa mani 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 sa imanu jama so imata ba ni lo de ka mo pe ah olorun fe eleyi ko fe to mu ni do ma ba fe a ba fe ka bo olorun fe n to fe ipaya ni ka si ya ni ni do ma wo be ba si fe awon no godo fe jama ni do mu wa ta fi ni fe e na ni pe a be wo mo so imo la fi mo to fe ati ti o fe ta ba ni mo yen jama ndọlọ nfẹ a ni fẹ pẹlu bẹru ọlọrun o ọlọrun o si fẹ a fẹ tele si fa a n bẹru ọlọrun jẹmọ ibẹru ọlọrun niyi imọlode duro wallahi ọpọlọpọ wa la n kinu adara kinu ibẹru ọlọrun a n bẹru ọlọrun la fi n kinu amanu to n ki wọn na bira rẹ yorùbá ní okùnkùn ní kù kó nínú ko mama nu ti o ki ni bo se ye ko ki ti o ki bo se ko ki nkan lo awon sahaba radhiyallahu alaihim huwa maslas arabi gwa ni maslas ba yo se was na ay aqul wa wali wa salam assalamu alaikum ya rasulullah anabi wa alaikum assalam wa rahmatullahi wa barakatuh arabi ye kinu gbogbo asiri ni asiko asiri wa ti tan ti o mo lo gba to salama sanabi assalamu alaikum ya rasulullah anabi ni wa alaikum assalam wa rahmatullahi wa barakatuh irji pada wa salli lakin fa innaka lam tusalli o ti kinu ada ko se ko kinu o kinu mo na bi ri pe ndele yi ki ge se ndele o digoti aba kinu me ni e wa kinu jama ìbẹ̀rù àbí tí wọ́n bẹ̀rù ọlọ́run ní ti pàápàá sí bẹ̀rù ọlọ́run kò bẹ̀rù ọlọ́run tó ní pé kò fi mọ̀kàn ẹni ẹ̀ tó wá padà ó tún lọ kí ó tún wá padà bọ̀ ó fẹ́ jáde assalamu alaikum ya rasulullah anabi ni wa alaikum salaam wa rahmatullah irji wa salli fa innaka lam tusalli padà lọ tún lọ kí ẹ kí ó sẹ ó tún padà ẹni ìdó fi ń padà báyìí ìbẹ̀rù ọlọ́run ni ó ń fẹ́ ṣe ń tọ́lọ́run fẹ́ kó ṣe ó ń wà lẹ́nu ọlọ́run ló fi gbọ́dọ̀ fádà bí lẹ́nu ó bá tó padà ó di méjì ó di méjì ó tún kì í ó tún padà ó fẹ́ bọ́ta assalamu alaikum ya rasulullah anabi ni wa alaikum salam wa rahmatullahi wa barakatuh erji ani o tún padà sí wa sọ́lì lọ tún rẹ kí fa innaka lam tusalli o ti kiri o ti pada wa o tun fi o tun wa n bo assalamu alaikum wa rahmatullahi wa alaikum salam wa rahmatullahi irji pada wa salli lo tun ro ki fa innaka lam tusalli e kinu ara kun ne ni wallahi o lo fa na mura inni la husnu min hada wa nabi to lo ti fi dai o ni the best e ma mi kima e ma mi kima
إذن فعلمني فعلمني كيف أصلي داكو كومي بما شكينو أنا بيواكو باي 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 من منو وا لو فاري كالي فو آفا أبي مامو أصاب إذا فايتو كومي بشين كينو tebi atara won yen ki won si naka na ki asi be ma pe ma na si wala si ki na abi eh just by emulation la fe kinu an copy amaka ne to ka eh ka do ko ko lelo al wala be lo ninu wa be lo mi ba sa ni wala to wa si be to be pa ori le aka re awa la poro bodo ma pe lelo oke ala poro lo ala bo lóyìn ni àti òlà àti òrọ̀sùn ṣe àti òlà lẹ́lẹ́ ìfẹ́lẹ́ lọ́lọ́ni ó ṣe ẹ́ bí wá ṣe àti òlà ni ọlọ́ni wọ́n sá ó bẹ̀rù kò sí kù ọlọ́ni ẹ̀pà orí yìí ni nígbà tó bá ṣe àti òlà ìyá yìí rẹ̀ kọ́ ìyá yìí rẹ̀ kọ́ àti òkè ni ohun kìnnìyàn òtún wá parí ẹ̀ àti òlà àti òrọ̀sùn ṣe àrẹ́bí ni ó lápóró ọwọ́ méjèèjì báyìí ṣe gbogbo ìyà láti bí mọ́mbí tó ṣá ibi tó ń tu bùbá gbogbo ìpàkọ́ ní gbogbo ní ẹgbẹ́ láti bí ibi tí ó ti parí létí rẹ̀ yìí débi kejì gbogbo táwọn ibẹ̀ ní onígbọ́dọ̀ kan ìyẹn láti òlà àti òrọ̀sùn ọ̀ sì ní ohun wípé àti òlà àti òrọ̀sùn ọlọ́run ló sọ yún alẹ́bí ló ṣe yún kan fẹ́ ìdí bẹ́ẹ̀ lọ ọ̀pọ̀lọpọ̀ wa nígbà bá fẹ́ pa apá ẹ́ tó bá di bẹ́ẹ̀ lọ́wọ́ náà sọ ohun ló tún mọ̀ pé wọ́n náà bẹ nínú wọn mọ̀ wà ní ọ̀dọ́ sàrẹ̀wà láwòrì tọ́ba dìgbọ́ pápá sí ẹ̀rí ibi tọ́ba ń parí wọ́n á gbé láti gbé ògbèdè mi ní ọwọ́ báyìí ní ìfọ́ ọ̀rẹ́wà pásán bùsù báyìí bẹ́ẹ̀ ló ṣe ń pín láti gbẹ̀rẹ̀ bí ẹ̀sìn ní ìsìnmọ́pọ̀ wò lálùbà náà tó gbé lè tí wọ́n ṣe yìí kò sínú kùránì kò sínú àrùn kùránì o tó máa fọ apá ó gbé láti orí ọmọ níta gbogbo ọ ọmọ níta gbogbo ọ ni bó ṣe gbé inú tó ló balùwà láìsí ṣé fún sáfù kò ní kọ́ ṣkọ́ ẹ̀ pọ̀ pé fáfi ọba 100 ló gbà kọ́dà tó gba lórí ní ìdí jẹ́ ọ̀rọ̀ ọlọ́run wájú ní ìdí ìdí ẹ́ àlè ìlú mọ́bí ta àlè wọ́n fi kí mi tẹ́ fàkù yìí alábìnrin yẹn máa kọ́ àkọ́ tá a mọ̀ dáadáa ni bá a sì máa ṣe nìyẹn ìkànnì yẹn o tọ ẹ bó ṣe wọ́n gbéyàwó ọ̀rọ̀ títọ́ mọ ọ̀rọ̀ èrò ṣíṣe bẹ́ẹ̀ gbogbo àwọn aláwọ̀ ni wọ́n dà àtà oúnjẹ tá a fẹ́ jẹ lẹ́nu tá a bá béèrè lọ́wọ́ àwọn onímọ̀ wọ́n ju ìwà èjò àìjẹ gbogbo ẹran tí bá ti mọ dẹdẹ ẹran tó bá ti mọ dẹdẹ carnivorous tó bá máa ń pa ẹranko ẹgbẹ́ rẹ jẹ àìjẹ gbogbo ẹran tó bá ní eyín ọ̀gàn kẹ́pin tó fi ń jẹ ni ó fi ń pa ẹranko ẹgbẹ́ jẹ àìjẹ gbogbo ẹran tó bá ní èékánná tí máa fi ń pa ẹranko ẹgbẹ́ rẹ jẹ àìjẹ ìgbẹ́ láti máa ka igun wọn ni báyìí bẹ́ẹ̀ tí ń jẹgún àìjẹ́ ń lọ yorùbá torí eléyìí nǹkan o wọn náà igun nígun ẹran ẹbọ ni ọlọ́run ò sọ yín fún wa torí pé àṣà àti igun carnivorous ni wọn wọn máa ń jẹranko ẹgbẹ́ wọn gbogbo ẹran tí bá ti ń jẹranko ẹgbẹ́ rẹ islam ò fẹ́ ká jẹ pé ní tá a bá jẹ ní tá a bá máa ń jẹ bẹ́ẹ̀ làwọn náà ó ṣe rí àbí o bá ń jẹ balanced diet wọn náà balanced diet tó bá jẹ carbohydrate wọn náà carbohydrate ní tó bá máa ń jẹ bẹ́ẹ̀ ni wọn náà ó ṣe rí tí ẹ bá wá ń jẹ àwọn carnivorous animals ẹniyẹn nìyí ìwà ọ̀dájú ìwà pàlẹ ìwà ìtẹ̀jẹ̀sílẹ̀ ìwà ká dájú àwọn èèyàn á wà lára rẹ̀ ọlọ́run wá ṣe iléèwẹ̀ fún wa láì fi jẹjọ láì fi jẹ kìnìún àti bẹ́ẹ̀ lọ ní àwọn ẹgbẹ́ tó máa ń dẹdẹ jẹmọ tọ àwọn ohun tá a wá lè jẹ nìyí nínú àwọn ẹran bí àgbò bí àgùntàn bí ìgbàlà bí ẹtú nínú igbó àwọn eléyìí ò lè ta lè jẹ wọn jẹmọ tá a bá jẹ wọn á dùn á parí pa tètè sìn
ibolu be bi pani obeni adani o so bismillah o ba gbangban o ba salada lo ba e o ba fo be du mo je ba jade tan o ti di je fun onu amo lukumo o le je ibole e kono ba de imo lo ba de lori jije niyan lori jije to be ba je ode ninu bo jama o no de bo te ko lada awon apa ara ko e ko mi bo la si won dede yo de bo ke ko yo de bo ke ko jama ba won la ma ri ye se lo niyan awon eje mi odo ko si bo nbe mi odo ta fi nje o olodun lo si be fun wa o eh pa la tutu mo de o ko da o ri di bismillah ko to pa imesi le aini mesi na ni ma do be pe eja ninu ninu mi o pa ninu mi o sa abi eja re pe nsin awon ta ma nsin catfish gona gbe ni catfish eja ro wa ni bismillah wa akbar o be pa ah mo do be ni wa gbogbo tin be ni odo pata olodun si la la li fun wa o ni bismillah to be pe aye re je lo be gbe ni to ba te olodun be mo di be aye re lo be gbe ni ba gbe ni ba jẹsi oni de boye jẹ bẹẹ oni de bo nbi awọn ẹja technique ta ma n pe ni tọju rọrọ ẹrọ tọju rọrọ wọn ti báyìí títí ti báyìí lọ ẹ ló wá wọ ẹwọ máa gbé wọn mi máa gbé mi bẹẹ yóò sábò ní mẹsì títí yé ẹhẹ ṣùgbọ́n wọn fẹ́ du ẹ fẹ́ olú fẹ́ du ẹja wọn lè kàn bẹ láìláńdì wọn tó bá ti rẹ ẹja wọn bẹ wọn á bẹ lọ ẹni tó sọ fún mi pé ha oṣù tó yẹ kó tó máa ní oṣù tó yẹ kó ló máa rà bóyá ló máa ṣe o tó wá ra gbogbo ẹ náà àìjọba ṣe bísímìláì sí o lè ní kò yẹ kó rà ó fẹ́rẹ̀ oṣù tó yẹ kó lè kó yẹ kó rà tó ráwọn tó wọ́n pé oṣù tó yẹ kó wọ́n ṣe bísímìláì sí ìsìláàmù ní gbogbo tó máa bẹ ní ibi pátápátá àná àní fún wa ààyè rà tó kú rẹ̀ a ní bí bísímìláì kódà tó wọ́n pè kíkẹ́ bá ń bẹ tẹ́ǹtò ní màmí wọ̀tá nínú odò wọ́n máa pa jáde jẹ̀mọ́ á kí ọ̀bẹ bọ̀ á jẹ́ tó bá ṣe yan yan bá ṣe sun sun bá ṣe bọ̀ á bọ̀ ayi jamala gbẹgbẹ adéwébí yóò lọ sọrun kò bá lórí èèyàn tó bá wọ ìjẹgbẹ òfinlẹ aláàlí ni gbogbo tó mẹrin odò pátápátá aláàlí ni fún wa aláàlí gbogbo tó mẹrin odò gbogbo tó mẹrin odò ó jọ bí ejò ni ó jọ bí kìnìún ni ó jọ bí kìnìkan kìnìkan ni nínú odò ló ń gbé kò gbórí kò gbó orílẹ̀ nínú odò ló ń gbé gbogbo pátá ọlọ́run ṣe ní aláàlí fún yín jíjẹ ni o jíjẹ ni yóò mọjá kò ti yé gbọdọ ìjà sí pé àwọn òyìnbó wọn kàn ń parọ fún wa ni kò sí tó ń pè ní màmí wọta irọ irọ ni fíìmù lásán làwọn wò àtàwọn tilẹ̀ ìbára ni yóò mọjá nínú ìná rí yóò mọjá ni tó ń sẹ́gbẹ́ yóò mọjá ni bá mọjá ń kọ́ kò sí bá mọjá. Ẹ bá mọ já wọn ní odò kan odò iye iye odò ìyá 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 náà ń pa gbogbo ìran mi ṣùgbọ́n àwọn tí wọ́n ń sọ fẹ́ àtúnṣọ ń pìtọ̀ tó bá ti rẹ̀ níbẹ̀ pé nǹkan kan ń bẹ nínú odò tó ń gbé ní odò tó ń pè ní ìmọ̀já nígbà bá rí pa jẹ̀mọ́ á jẹ yóò sì gba jíjẹ pẹ̀lú òbu ọlọ́run kò sí tó ṣẹlẹ̀ á sùn á yan á bọ̀ á gbìn á rò sí ẹ̀ tí yóò ní já torí pé ọlọ́run bá ló ṣe fún wa o ànábì sallallahu alayhi wa sallam hilu maitatuhu àti aláàlì rẹ àti òkú rẹ àti ayé rẹ gbogbo tó bá ti bẹ nínú odò tó bá nínú odò ló ń gbé inú odò gbẹgbẹ ni láìsí títí ẹ jíjẹ ni ẹkọ ẹsìn nìyẹn jama wúlìlá padà máa kẹkọọ nípa iṣẹ ọmọ ẹdá pẹlẹ káka ìmọ àti wáyé mẹrin sí ní àìgbọ́yé ẹ̀sìn ẹ̀dẹ́ káàkà fún ìta àǹbára wa sọ náà sọ díẹ̀ ta ní yìí ẹ̀ káwọn ìkáká pọ̀ jù bẹ́ẹ̀ lọ láwọn ìyàwó wa àwọn ọmọ wa àwọn ọ̀tọ̀ náà bá mọ tẹ́kọ̀ọ́ ẹ̀sìn ọmọpọ̀lọpọ̀ wa jẹ̀wọ́n ọpọlọpọ̀ ṣàánú àti ìrẹsìn yẹn pé kákọ́ bìlọ́ọ̀nù dèmi tó bá ti ń bẹ ní ẹ̀sìn ìsìláàmù ó ti tán kò wá sí ní káàkiri rẹ sì ń ṣe àfikà nínú ẹ̀sìn ìmọ̀ ẹ̀sìn ó pàtàkì bá a ṣe pàtàkì máa yé á pàtàkì ìmọ̀ ẹ̀sìn jùlọ ẹ̀ lọ
jama be ba ni mo laye bi ma lo gba se mechanic to ma moto moto je to ba wo eni yen le dariji o le dariji eh ah o abi eni kan ni Mercedes Benz eh le tek Mercedes Benz o gbo wa ko ma ba won ko ni car wash lo ba gbe moto yen ba lo fe la e ba yibo lo ba accident so a le reyan to dariji lo yen be pe mo ma won ma ma o resin kan wo bi o ba ni nursing to da soro esin ah yo ro jo lodo na nje ni o si baje yo po o bo ni resin se je ma resin ni ya ke esin fun wa o ra nabi wa muhammad sallallahu alaihi wasallam o ni ti aka fun wa yi insha allah amo to te si waju ni o se ti o bo okay okay next week ni ku se na sa a o le ko wa ye last month abi now اللهم شيرون ان شاء الله وصلى الله على سيدنا محمد وعلى اله واصحابه وسلم والسلام عليكم ورحمه الله وبركاته.